lè sọ pé pásítọ̀ ní kí n má ṣe báyìí fún ẹ pásítọ̀ ní kí n má sọ báyìí fún ẹ ibẹ̀ dẹ̀ ni wàhálà ti wà ibẹ̀ ni wàhálà ti wà because there is a breakdown in communication kí ló dé tọ́kọ àti àwọn ò lè sọ̀rọ̀ fún ẹ má sọ fọ́kọ ní o torí ọ̀rọ̀ yẹn léwu gan-an. bẹ́ẹ̀ni. ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa ẹ káàbọ̀ sí orí òjíṣẹ́ TV níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa tẹ́yìn náà bá wò ó ẹ fi kọ́gbọ́n àwa náà á wò ó a ó fi kọ́gbọ́n ẹ bá wa like ẹ bá wa share ẹ bá wa comment sí orí òjíṣẹ́ TV pàápàá jùlọ ẹ bá wa tẹ notification bell so that a bá upload ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí òjíṣẹ́ TV ṣé wá rí nǹkan tó mú wá fún wa lénìí ara ọ̀tọ̀ ni ó lágbára mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí ó yá ẹ wá lọ wo. wọ́n tẹ́lẹ̀ gbà tí mi rí fún wọn mọ́ ní ẹ tó ń rò pé bóyá owó yẹn sì tó ń wà nbẹ èmi ò lọ ẹniwé ẹsẹ pé mi ò tẹ̀ka mọ́ ilé tí mo jókòó sí ni màmá jókòó sí ló sá ń bẹ̀bẹ̀ ìgbà tí mo sá débẹ̀ ẹ bá náà sọ pé owó àìtẹ́ mi sọ pé mi ò wá church mọ́ ìkílé ni mo ní owó àìtẹ́ mo sọ pé mi ò wá church mọ́ mo ní opinion mi láti take náà tó wù mí ni mo ṣe dandan ní tí n bá wá church mọ́ ni pé ṣé ìyàwó yẹn sọ pé kìnìún mo ní n tó sọ bẹ́ẹ̀ ló tọ́ bọ́ tí mi ò gbà pé 21 days ló kù ẹni tó kìnìún mo ní kí wá ní solution tó sọ à ń bẹ̀ mí ni tó ló mọ̀ pé mo lè dàbẹ̀ yẹn rú mo lè fọ́n kan mọ́ wọn lórí church ń mọ̀ mí dáadáa pé kò ní gbọ́ kò ní gbà ní mí because ọlọ́run tó ń bẹ́yìn náà sọ̀rọ̀ lè bẹ́ mi náà sọ̀rọ̀ so kásámọ̀ fọ̀rọ̀ kùn lọ́jà sá pẹ̀lú bó sáà ṣe bẹ̀ mí tó sáà ń tẹ̀ mọ́lẹ̀ bí wọ́n ti ń sọ̀rọ̀ kó sáà fẹ́ kí n sọ̀rọ̀ ó sáà ń bẹ̀ mí ni pé kí n jọ nítorí ọlọ́run kí n sá máa sọ nǹkan kan bí kò já gidi kọjọ nǹkan kan pé gbóni màá bẹ̀rẹ̀ sí máa wá church padà mo ní gbọ́ ọlọ́run bá mi sọ̀rọ̀ ni mo ní mo sì fẹ́ gbọ́ ohùn ọlọ́run náà ká má purọ́ up till now obìnrin yẹn ló wà bí o kò sádùá kankan tí pásítọ̀ gbà fún mi dẹ̀ lọ anywhere o òun ló wà pẹ̀lú mi nù lẹ́sìn inú mọ́tò mo ti ń pè mo wá nù mọ́tò ni òun sì ń sùn lọ́nà lẹ́sìn that's one of the experience kò sí nǹkan kan táwọn ènìyàn yìí rí irọ́ ti pọ̀ jù ó mọ̀ pé ńgbà yẹn ká ní pé owó sì wà lọ́wọ́ mi ni dáàdi kí la máa ṣe sórí òkèlè máa mú lọ kí la máa ṣe tó máa ní pé nǹkan tó ń fẹ́ gbà lélẹ̀ máa sẹ́ndì ẹ̀ sínú ẹ̀mí délé ni bẹ́ẹ̀ bí gbàdá pé sá jẹ̀yàn lájẹrun tẹ́ pé inú mọ́tò bíi méjì àbí mẹ́ta tí mo lò mọ́tò kẹyọ kan mọ́ mi lọ́wọ́ àìlé àmọ́yé nǹkan ló lọ sí ẹ wo ṣẹ́rí mo sábà pé bẹ́ẹ̀ ṣe ń tú àwọn èèyàn yìí lẹ̀ àwọn ọmọ yín tí náà wọn ní wọnú ìgbèkùn lọ lágbára Ọlọ́run because ẹ jẹ́ kójú wo tí ẹ jẹ́ kí iye wo sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan sà ẹ jẹ́ kí iye wo sí ìkan lára àwọn tí mo tiẹ̀ mọ́ náwó fún lórí òkè kò yí kí n brief ọ wá sí kíní lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ń bì ní ó wá sí Lugbe nígbà tó kù ń Lugbe lọ sí Kubwa wọn wá ní ọ̀rẹ́ mi wà ń bẹ̀ wọn lọ́rẹ́ mi wèrè wo mi ní dáko ẹ̀ torí gbogbo òlù ló mọ̀ Sáàmù Òjò mo ní èmi ó nígbà kan kò tí ẹ̀ sí tí wọ́n tiẹ̀ sí máa sọ torí mo kò lè wá jọ ilé bá fẹ́ ẹ wo àwọn pípọ̀ yìí ọ̀rọ̀ wọn gàṣà lórí òkèkè yìí níjọ́ kan ló ní pé òun rí kinní kan sí mi o pé bọ̀tà agbádá tó ń wọ̀ yìí pé n tí mo gbọ́dọ̀ fi sànì kó wọ́n bọ́ sí mi lọ́rùn àìmọye àwọn nǹkan ìlọ́tọ̀ ṣẹ́dẹ̀ mọ̀ èmi náà mo gọ̀ gidi kí n tó mọ̀ pé ọ̀gbàgbà làwọn èèyàn yìí ọ̀nà jìn kì í mọ̀ sọ̀rọ̀ ẹ̀rín mo dáadáa ní kì í mọ̀ sọ̀rọ̀ ẹ̀rín. lẹ bá sọwọ́ agbádá mi ló lẹ bẹ́ẹ̀ ṣe pé ẹ̀wọ̀n ọjọ́ jáde lọ sí orí òkè. ọ̀rọ̀ tẹ́ fi ń rí ẹ̀rín yìí tí n bá ní kí n máa sọ ọ̀pọ̀lọpọ̀ experience pẹ̀lú àwọn pásítọ̀ yìí ok mo lọ síbi kan again ẹnìkan sọ pé alágbádá náà ẹgbẹ́ wa gbádá náà. mo lọ síbi kan kí n lọ gbàdúrà
mo ṣe kúnlẹ̀ orúkọ Jésù orúkọ Jésù bàbá Ọlọ́run bá mi sọ̀rọ̀ mo ní kí Ọlọ́run bá yín sọ mà ǹjẹ́ ẹ lè fún Ọlọ́run ní nǹkan tí ó ta Ọlọ́run lára tí ó dùn gidi gan èmi dẹ̀ ti mọ̀ pé ìfẹ́ kí olórí ọmọ ẹ̀gbọ́n tí mo sọ mo ti mọ̀ pé mọ́tò tí mo gbé dání ní ọ̀tọ̀ Ọlọ́run lára mọ́tò mi ló fẹ́ gbà lọ́wọ́ mi ìgbà yẹn mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò yẹn ni. lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mo ti ṣe sínú tọ́ọ̀tì yẹn láì mọyì nǹkan tí mo ti ṣe ẹ̀dẹ̀ tó wú mi sún ṣé kí n wá máa fẹsẹ̀ rìn ni mo kọ́kọ́ wò pé mọ́mí nǹkan tẹ̀ ń sọ tí ì yé mi lẹ́yìn ìgbà tó pé tèmi bá ìgbà ọ̀pọ̀ ọ̀gbà ni mo ti gbé mọ́tò yìí kalẹ̀ fún wọn pé tó kán lọ lò ó tẹ́ bá fẹ́ travel tẹ́ bá lọ lórí òkè o ẹ bá wò mí sùn orúkọ Jésù Ọlọ́run gbàdúrà fún mi Ọlọ́run jẹ́ kí n gbádùn tó ń bá mi sọ̀rọ̀ ẹ ní láti ṣe ìtọrẹ àánú tó lágbára ọrẹ kàǹkà kí kagúnláyà ẹ gbọ́dọ̀ sí fún Ọlọ́run. ọrẹ kàǹkì. mo kọ́kọ́ wò pé kí ni mo pé èmi ẹ̀ sọ ibi tí wọ́n lọ. Ọlọ́run ti wá digun. èmi dẹ̀ ti mọ ibi tí wọ́n lọ mo sára dákẹ́ mo sáfẹ́ kan láwọn ṣùgbọ́n lójú Ọlọ́run àtẹ̀yàn kọ́ láwọn àmọ́ ní mi ò tí ì mọ nǹkan tẹ́ ń sọ ṣé ilé tí mò ń gbé ni kí n fi ilẹ̀ ni àbí ilé kan náà tó kúkú nìyẹn á ti fi gbogbo ẹ̀ àti tà nígbà tí gbé tí ò sí nǹkan kan mọ́ mo ní bọ̀t kí ló tún wá fi lè kan Ọlọ́run lára tí mo lè fún kò dẹ̀ lè gba aṣọ tí mò ń wọ̀ àbí aṣọ tí mo fẹ́ wà bàtà tí ò bàtà tí yìí àmọye bàtà tí yẹ táwọn èèyàn lè kó fún Ọlọ́run tí bàtà yìí wá ní ẹ̀yin náà mọ nǹkan tẹ́ yẹ kẹ́ ẹ fọ́ Ọlọ́run ẹ̀ mọ́ mo ti wá mọ́tò yẹn ló sá wà lórí ẹ̀mí wọn ó dẹ̀ ti dá fẹnu wọn sọ pé ìgbà mi lẹ máa rà mí ẹ ló sà gbogbo ọdún tí mo lò níbi tí mo lò ń bẹ tí mo kàn waste ibẹ̀ jìnnà sí ọ̀dọ̀ mi o lórí dé orí òkè yẹn ó jìnnà sọ́dọ̀ mi o. ẹ dúró náà fọ́pọ́lá ẹ dúró. ẹ ló sà ẹ ló nẹ́tíwọ̀kì ni ọmọ à ń gbọ́ yín bọ̀ síwájú nẹ́tíwọ̀kì wọn ni. ẹ sà gbogbo ọdún tí mo lò ń bẹ sà òmùlẹ̀ mo fò ní. ó lágbára. òmùlẹ̀ mo fò ní. ṣe rí inú mi kàn dùn fún ìgbé ayé bọ̀dá Daniel Rotimi rẹ̀ pé adúpẹ́ lágbára Ọlọ́run àwọn èèyàn máa bọ́ lágbára Ọlọ́run lọ́wọ́ àwọn èèyàn kà wọ̀nyí torí àwọn èèyàn kà ní káwọn sí. náà àbí àwọn tó ń flag mi. Hello, sir. Bàbá mi ẹ̀kọ́. So what I'm trying to say is that gbogbo ọdún tí mo lò ní gbogbo àwọn nǹkan tí mo ń ṣe tí mo ń kiri káàkiri yìí iṣẹ́ ẹyọ kan mi ò rí gbà torí builder ni mi engineer lè mi iṣẹ́ ẹyọ kan gbogbo owó tí mo ní mo ná mo ta lé mo ta gbogbo ẹ̀ ló wá kó ẹyọ kan tèmi àti ìyàwó mi tá à ń pè yìí I'm telling you nǹkan tí mo bá pàdé náà lọ́dọ̀ àwọn èèyàn wọ̀nyí kì í ṣe kékeré ìgbà tí yé mi tó sí tẹ́ pé tí n bá gba dẹ́rẹ́bà mi jẹ́ abẹ́yọ kan ó tún máa join mi mo máa sábà lọ sórí òkè lọ́ndì 24 tí n bá ti gbàdúrà tán àwọn orí òkè obìnrin wà orí òkè ọkùnrin wà lórí òkè kò yí but ní ti tèmi o tí n bá ti gbàdúrà mo tún dá tèmi gbà lọ́tọ̀ so tí wọ́n bá ti ń powó báyìí èmi ni màá kọ́kọ́ jáde tèmi rò pé bóyá Ọlọ́run ló náwó mi àṣà pásọ̀ ló ń fowó mi sára rìn dé bàbá kíyè mi tó sí ọ̀nà jíǹsà. ẹ̀yin ni ṣọ́ máa ga. ẹ wà nù má gà burúkú má gà burúkú. so sad. Anyway gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò dàbí ẹni pé oúnjẹ kan máa dínkù díẹ̀ torí wèrè wọn máa kówó máa lọ títí. wọn ò rówó mọ́ bíi ti tẹ́lẹ̀ ẹ̀rí pé tẹ́ bá ti ń gbàdúrà tán wọn àpò àwọn àpò mọ́ bíi tẹ́lẹ̀ o. iṣẹ́ wọn ti káàsì gbogbo yẹn ti ń gbọ̀n. wọ́n ti gbọ́n nǹkan tẹ́mi ọkàn sọ ni pé opportunity mo ní lálẹ́ yìí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀rí bẹ́ẹ̀ ti ń ṣe kínní ìbí àti láìka káàkiri àwa náà ṣe máa lẹ́sẹ̀ máa ní àwọn ẹ̀ka káàkiri táàmù fún yín lábọ̀ ẹni tí ìyẹn fi lè jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyà nìyẹn torí àmọ́ sígun lọ bá wọn church láìpẹ́ yìí ni wọ́n ní díẹ̀
Àwọn máa sígun bá wọn tó gidi gan. Ìyá àkọ́kọ́ ti lọ rìpọ́ọ̀tì wọn ná. Àgbà yahoo àwọn náà ní client bí àwọn ọmọ yahoo. Bẹ́ẹ̀ ni. Tó bá wọ́n dẹ̀ ṣe láwọn disciple tí ò tí ì bẹ̀ nínú ìgbèkùn industry yahoo sílẹ̀. Àwọn gangan ní ìpilẹ̀ṣẹ̀ yahoo. Àwọn ni àwọn náà bẹ̀rẹ̀. Ẹ ṣé bàbá. Ojú àwọn èèyàn rí sà, Ọlọ́run ló máa ràn yín lọ́wọ́. Ẹ ní ṣàṣetì lórúkọ Olúwa. Àmín o. Ẹ ní ṣàṣetì, kò ní sú yín, kò ní rẹ̀ yín, kò ní rẹ̀ yín lórúkọ Olúwa. Ọwọ́ wọn ò ní bà yín lágbára Ọlọ́run alààyè. Bí Ọlọ́run ti bẹ àti ẹ̀mí ẹ̀. Ṣẹ́rí the most important thing mi kàn mọ̀ ni pé àdúrà dáa lóòótọ́ but kí káwa gangan kájà ládùúrà fúnra ara wa. Kò sí ohun tí pásítọ̀ bá gbàdúrà fún ọ tàbí tí wòlíì bá gbàdúrà fún ọ. Àwọn akọ́tẹ̀lẹ̀ wòlíì ara wa ní ìsinyìí. That's it. Àwa nígbà tó ń gbọ́wọ́ léèyàn lórí mọ́ lẹ́yìn tó ń gbalẹ̀ wọ́n tún máa ní amọ̀ntẹ́ ńlá kan já wọ́n ti kọ́kọ́ mi iye bá ní ẹ tún fi tọ́ Ọlọ́run lọ́rẹ́ lẹ́yìn ìtẹ́ ìgbàlẹ̀ lẹ́yìn tí ò sí nǹkan kan kò sí báwo lọmọ ṣe ń jẹun ẹ tún máa ní ẹ wá máa gbàdúrà kọ́nà lè là ẹ tún kò tún jẹ́ àwọn míì tí wọ́n máa gun orí pẹpẹ wọ́n á tún mú èpè mọ́ bẹ́ẹ̀ ká fi kí ní. ẹgbẹ́ ilé ìsà sọ́rí ìsà ẹgbẹ́ ilé ìwọ fúnra rẹ lọ sọ pé tó Ọlọ́run ní kò yan àwọn bíi 6 àbí 4 kan náà church kàtẹ́ lọ sórí òkè ó ní bọ̀dá Kẹ́hìndé ẹ̀yin lẹ máa lídìí ẹ̀yin náà wà lára wọn àmọ́ ní kò sí wàhálà sà àmọ́ ní mò ń lọ bí iṣẹ́ ó lẹ gbọ́dọ̀ fi sẹ́yìn lẹ̀ ni o àmọ́ ní kò sí wàhálà wọ́n sá gbogbo wa àwa tó ti mọ̀ pé òun gbọ́dọ̀ rí nǹkan gbà lọ́wọ́ wa ńgbà dórí òkè tán tó parí àdúrà bíi wákàtí kan kò ju ìṣẹ́jú 15 àbí bíi mélòó kan tó lò pẹ̀lú wa tó kún un tètè rìlíìsì yín kẹ́ ẹ mọ́ lọ bí iṣẹ́ àní kò sí wàhálà orúkọ Jésù Ọlọ́run gba ọpẹ́ wa Ọlọ́run bá mi sọ̀rọ̀ ẹ̀yin má fi mí lọ́rùn lẹ̀ má jẹ́ ìfẹ́ jíṣẹ́ yìí mo ní lọ́sàn gbára pípípí nígbà tí ó dá lọ́ba ní pé Ọlọ́run ní pé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí kẹ́ fún mi 20,000. I'm telling you ẹ̀rù kọ́kọ́ bà mí. Àwọn tó ti strategize tó ti ka gbogbo orí tó wá fún prayer wọ́n ti target yín wọ́n ti wò ó pé at least come what may wọ́n ti ní target pé àwọn gbọ́dọ̀ gbé iye báyìí lọ lélẹ̀ nì. Mọ gbogbo àwọn bíbí yìí wọ́n ti plan wọ́n ti ṣe head count yín wọ́n ti mọ iye tó fẹ́ kó lọ́lé wọ́n ti strategize. Nǹkan lọ́nà ayé sà ẹni bá kàn ló mọ̀ bẹ́ẹ̀ mú mọ̀ pé lágbára Ọlọ́run pẹ̀lú tí ẹ̀ ń ṣe àwọn èèyàn máa bọ́ lórúkọ Olúwa. Wọ́n máa bọ́. Bẹ̀tà àwọn irú àwa yìí. Ẹni a sọ pé hello Mr. Rotimi ẹ wò Jamil ní ti pè yín kẹ́rì àwa bíi 6 la kóra wa jọ wọ́n mú fídíò yìí wá ní bírèkì à ń gbọ́ báyìí ojú wa ti là. Àtẹ́ǹdì owó sí pásítọ̀ kankan mọ́ pàǹsán táìtì àwọn pẹ́rẹ́ǹtì wa àwọn ẹbí wa là ń tọ́jú àtàwọn ọ̀rẹ́ tó nídìí oúnjẹ. Mo ní ẹ ṣé. Ẹ ṣàbótí ẹkú rí nìyẹn. Bẹ́ẹ̀ni. Ó ṣe kú rí nìyẹn. Ṣé mo dúpẹ́ thanks so much. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa bẹ̀rẹ̀ live video yìí ìròyìn ayọ̀ tí mo mú wá nígbà tá a bẹ̀rẹ̀ ni wípé it is not going to be Rotimi Daniels again against these people. It is now a body, an NGO body, Rotimi Daniels Foundation for Peace and Equity. Wọ́n ti sábà ìjọba ti fò tẹ̀lú, wọ́n ti gbé jáde, certificate ti jáde báyìí. Èmi ò dẹ̀ mọ̀ tí mo sọ pé ẹ bá máa ní ẹ̀ka káàkiri. Ẹ̀yin náà máa ní disciples di tiwọn. Àfẹnufẹ́ra bí abẹ̀bẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ni disciple pọ̀. A máa jáde fún wọn táwọn èèyàn máa wà liberated kò sí ní sẹ́ẹ̀. Àfi ṣeré tẹ́lẹ̀ ló dá ìgbà tó pé à ń ṣe nísìnyí ẹ máa tún wá wò ẹni tó kọ́kọ́ gbaṣẹ́ yẹn ní March pé òun fẹ́ bá mi ṣe registration yẹn àṣeéṣì ń lọ sí MFM pásítọ̀ MFM ni tó dẹ̀ fi búrẹ́dì kó mi ló mọ bẹ̀rẹ̀ ẹni tó ṣe orí bíbà náà ló wà Punchbeck. Wọ́n ní lọ́ọ̀yà kan pápápá ẹni yẹn dẹ̀ fún ọmọ orúkọ yẹn ní pé òun ti lọ wo system àwọn Rotimi Daniels lọ́gán mi mọ̀
ẹja ṣe bẹ́ẹ̀ yá ìtorí nǹkan tẹ́ fẹ́ ṣe ká tì í bọ̀ sódà nígbà tásìkò ẹ bá dé wọ́n ti sign ẹ̀ tán kán tó mọ̀ pé àwọn làwọn sign ẹ̀ that you can do this. Pastor ẹ̀ mọ implication kan tẹ́ fẹ́ ṣe ni ó fẹ́ delay ẹ̀ ni. wọ́n wá ní mo wá lọ fọ́ndà Facebook ẹ̀ ní ìjẹta. Nǹkan tó ń pè ní paralysis by analysis ó fẹ́ dọ́gbọ́n paralyze idea yẹn ni ó mọ nǹkan tó ń ṣe. wọ́n fọ kó ọ̀rọ̀ gba àlàyé lẹ́nu mi nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Inú mi wá dùn wípé àwọn nǹkan jíò wọn tó mo lè sọ pé bóyá ó wà or whatever mi fi hàn. Ibi tí Elédùmarè ti fún mi ní ọgbọ́n yẹn nìyẹn. Thank you so much Ayọ̀bámi. Thank you so much Buka. Thank you so much Ayomex. Thank you so much sir. And ẹ gbọ́dọ̀ wà meticulous pẹ̀lú information tí wọ́n máa share pẹ̀lú àwọn èèyàn because wọ́n máa wá nǹkan tó máa fi implicate yín. Bẹ́ẹ̀ni. Brother Olúmídé ṣe wà bẹ́ẹ̀. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́. Ẹ rọra o. Yes sir. Ẹ kú iṣẹ́ náà. Ṣe. Ọlọ́run á dúró tì wọ́n. Ẹ má bínú first time tí máa ever join live program lélẹ́yìn. So mo máa ń jókòó sí sísàlẹ̀ ńbẹ̀ yẹn. I listen to you all night and what have you just to learn. Kò sí gbogbo àwọn èèyàn tó ti sọ̀rọ̀ ṣáájú lálẹ́ mo kọ́ oríṣiríṣi ọgbọ́n. Yorùbá ní ibi tá à ń lọ ò jìnnà ibi tá à ń yà sí ló máa ń pọ̀n gbà mí. Ṣé rí à ń sọ̀rọ̀ nípa àwọn pastors. Personally mo feel pé issue tá à ń deal pẹ̀lú yìí ó tóbi ju ọ̀rọ̀ wọn lọ. Personally mo feel pé ibi tá ti bára wa lénìí ló subject wa. Ṣé rí wọ́n ní ọlọ́mọ ẹ̀ka rí ìṣòro. Ṣé rí tí wọ́n bá rí ìṣòro torí ìdààmú ọmọ ọdún mẹ́ta a máa advice baba 50 years old ọ̀rọ̀ ọmọ ọdún mẹ́ta yẹn á dẹ̀ máa make sense létí ẹ̀. Tí mo fi pé ó ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà when you sit before these people tó ń pèrè àwọn ní men of God. Òdodo ọ̀rọ̀. máa bring some instances. Ọ̀rọ̀ pastor no pastor no break home títí mi personally. Torí ex-wife mi jẹ́ èèyàn tó nígbàgbọ́ nínú ọ̀rọ̀ tí mi Olúwa sọ wípé another side. Mo rántí incident kan tí pastor kan sọ fún ex-wife mi pé àjẹ́ níyà tó bí mi lọ́mọ pé àjẹ́ ni màmá mi. Ó ti máa ń mention kí ni ẹgbẹ́ wọn náà jẹ́ ni wọ́n mì yẹn kí n gbọ́. Nítorí ìlú òyìnbó tá a wà ibi tèmi ti dìde ilé tèmi ti dìde Anglican bí wá sí. Anglican ẹni tó bá máa Anglican dáadáa kò wọ́n Anglican ráyè pé nfa pastor wa back then tó bá preach sọ níjọ́ Sunday tẹ́ bá lọ wò nírọ̀lẹ́ Sunday ó ti mọ ti yún pop ní beer parlour nígbà yẹn. So kò sí pé Anglican ò ṣe church ọ̀dọ́ yẹn kan tí ìrànṣẹ́ anybody. But unfortunately mo bára mi pé ẹni tí mo fẹ́ gbàgbọ́ nínú wọ́n onígbàgbọ́ nínú pọ́n máa ń ràn sí yàn. So that fateful day I got back from the office mi tẹ̀ tí bọ́ mo sì wà ní lónìí ó ti wọlé that was my wife ó ti wọlé. Wọ́n gbé fóònù fún mi ta ló wà lórí fóònù ẹ̀ pásítọ̀ ni nìkan. Okay, hello pastor ẹ rọra o kìnnìkan pastor ó gbàdúrà lọ òun rí gbà òun ráwò kìnnìkan.
mo á gbọ́ tí yẹn ń sọ fún yín pé ẹ sọ fún yín ẹ sọ fún ẹ sọ fún ẹ sọ fún ẹ sọ fún nǹkan tẹ́ni rí ẹ sọ fún ó wá pass back fún alàgbà kíní kan kí n kàn sọ fún yín àjẹ́ nìyá yín o àjẹ́ nìyá yín ní pé iṣẹ́ tẹ̀ ń ṣe wọ́n ti rí pé kíní kan wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ yẹn wọ́n sọ oríṣiríṣi wọn á lókè mo ní ìyá mi tó jàjẹ́ yẹn kí lèèyàn lè ṣe fún ìyá tó jàjẹ́ yẹn tó bá ní ayé ìgbà yẹn tí mò ń sọ yìí tẹ́ bá £100 sterling will give you 25,000 naira nígbà yẹn so ó ní àwọn máa ṣiṣẹ́ kan ó ṣàkà gbogbo ẹ̀ pé wọ́n máa cost bí 25,000 pé ṣùgbọ́n táwọn bá ṣiṣẹ́ yẹn tán ìyá yín máa kú o ìyá yín máa ṣàìsàn wọ́n máa kú ìgbé tán bá bẹ̀rẹ̀ tí ṣàìsàn yẹn o wọ́n máa pè é má dá sí o. ṣé ìṣàlẹ̀ wù yí mi ìmọ̀ tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ yìí wà láyé ǹjẹ́ rí kọ́mẹ̀ntì. ìgbé ẹ má dá sí o mo ní okay so ìjọ́ kejì tí mo lọ sọ́fíìsì mo forward mo send £100 sákàǹtì ìyàwó mi mo ní wá send ẹ̀ sí pásítọ̀ yẹn kọ́ lọ ṣùgbọ́n tó máa ṣe. so ẹni tó bá mọ̀ gbà tí náírà jẹ́ 1 to 21 naira so tó jẹ́ £100 to 25,000 á mọ̀ pé ọ̀rọ̀ yẹn bíi over 15 years ago ni. so mo ní okay ẹ gbà lọ ṣe wọ́n dẹ̀ lọ ṣe so èmi ti jókòó ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta ọjọ́ kẹjọ yẹn mo ti ń wò pé kàn pè mí káwọn àbúrò mi sísítà mi kó pè mí pé mọ́mì ti kú o mọ́mì ò kú. ìyá tá à ń sọ èyí tó bá tẹ́nibọ̀dì bá lọ sórí page mi lórí TikTok a ṣe birthday 80th birthday wọn ní last year you understand now pastor this so-called pastor mo wá take time fúnra mi mo travel lọ sí Nigeria I met with the guy ó wà ní side pàjá mọ ọbẹ yẹn I met with the guy mo move very very close I move closer to the guy we became friends because mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ so just to buttress point everybody in some way of story mo realize pé the guy is nothing but a phone. In fact ìgbà tí màá kọ́ meet ẹ̀ ó tún gbàdúrà fún mi tó sọ pé à ń láti lọ bọ Ògún bóyá Jésù ò ní ìyapa. à ń láti lọ bọ Ògún no seriously ọ̀rọ̀ tí mo sọ yìí already me because I'm not me I don't make up story o mo sọ pé mo máa ń listen page yín mi ò ever first time láyé mi tí máa sọ̀rọ̀ lórí page anybody lélẹ̀ I don't mo kàn máa listen because so ó náà láti lọ bọ Ògún mo ní okay ó ṣàṣọ gbogbo kìíní yẹn ìṣòro ti tiẹ̀ òun fẹ́ jẹun ni but èmi fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ now èèlò la máa fi ṣe gbogbo kìíní over anyway àṣà whatever mo á sọ mo ní ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ mo ní èmi ń fẹ́ mo ní máa ń rí lórí TV tó máa ń ṣe Yorùbá pọ́n máa ń ní àwọn èèyàn ní àfọ̀ṣẹ wà tó dájú and this is meant to be a pastor. This was meant to be a pastor. Ó wá mú mi lọ sọ́dọ̀ another pastor. Ìyẹn mi àwọn àdúgbò yẹn mi mọ̀ àdúgbò yẹn. Tó yẹ pé ìyẹn ní nínú ilé ẹ̀ ó ní ìgò ńlá kan. Jar very big jar báyìí. Ejò ló wà nínú kíni jar yẹn. Ejò ló wà nínú ẹ̀. Tí wọ́n bu bóyá tea or whatever sórí ẹ̀. A jáde nínú ilé yẹn, a wá síta. Ìyẹn gbé ifá òjò. Now, where I'm before lọ pẹ̀lú gbogbo kíní ni pé mi ò ní blame àwọn people so much. Mi ò ní blame wọn so much. Tẹ́ bá béèrè lọ́wọ́ ti tèmi lálẹ́ yìí pé ṣé Ọlọ́run wà
màá sọ fún pé yes Ọlọ́run wà. Wow. Màá dẹ̀ sọ fún yín pé téèyàn bá ní personal relationship pẹ̀lú Ọlọ́run ẹ̀, you don't need anybody to pray for you. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá máa ń kúnlẹ̀ síwájú wọn, tá máa ń jẹ́ kán gbọ́ sí wa lórí pé kán gbàdúrà fún wa, ọ̀pọ̀lọpọ̀ wọn la lè bọ́ a lè fi wọ́n sórí playlist wa ká máa bọ́ wọn easily. Èèyàn ní mọ̀ lára. Ṣùgbọ́n nítorí pé àwa fúnra wa nǹkan tó ń bá wa jà ní bóyá Nàìjíríà ni ò bóyá dúdú, torí mo ti lọ sórílẹ̀-èdè bóyá ní within Africa, outside of Africa. If tẹ́ bá lọ sí, for example, tẹ́ bá lọ sí American sin, tẹ́ bá fẹ́ tẹ́ bá dé America, tẹ́ bá tọ́ bá ní ibì kan jẹ́ ghetto, tẹ́ bá dé ghetto wọn, tẹ́ bá lọ àwọn tó wà ń bẹ̀ dúdú ni. Tẹ́ bá dé Paris, tẹ́ bá ní ibì kan jẹ́ ghetto, kí ni ó rán pẹ̀lú àwa dúdú gangan ló yẹ ká kọ́ bẹ́ ibi tó yẹ ká kọ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Kí ni ìṣòro wa? Kí ni problem wa? Tó fi jẹ́ pé when America is the richest country in the world, tá bá débẹ̀ àwa náà là ń suffer jù. Tá bá dé UK àwa là ń suffer jù. Tá bá anywhere tá bá lọ in the world àwa la máa wà ní the lowest of the lowest. So when we talk about pastor, for me, our pastor, imam, babaláwo, tí n bá go into story, gbogbo kìíní ilé mi tí mo ti experience, mo rí pé gimmicks ni irọ́ ni 419 oníkàkú nǹkan tó ń jẹ náà wá. And I can tell you that because mo lè sọ fún yín, but let's put that aside. Question tí mo ń béèrè, tí mo dẹ̀ ń béèrè dì sí lálẹ́ ni pé kí ló ṣe àwa dúdú tó jẹ́ wípé àgbérí? We live in the midst of plenty, in the midst of everything ní ayé. Orí ilẹ̀ bí ilé mi ní Nàìjíríà, ọmọ ọ̀dọ̀ mi pè mí, ó ní kíníkan nínú ọgbà pé òun rí tí igi ọsàn kan wù sínú ilé mi. Ìmí ta ló gbin igi ọsàn síbẹ̀? So that means Nigeria èèyàn lè jẹ fruit, èèyàn lè jẹ ọsàn kó ju epo kó ju seed sílẹ̀ kó wù. That's how blessed we are. So why are we living in abject poverty? Tabani pastor, ìṣòro yìí, abject poverty yìí ló ti ọ̀pọ̀lọpọ̀ dé abẹ́ ọ̀dọ̀ àwọn pastors yìí. Àwọn yẹn wá jẹ́ ọ̀dájú débi pé tó bá bá ìṣòro 10 naira dọ́dọ̀ wọn, in fact wọ́n fẹ́ bá yí ẹ̀jẹ̀ mọ́ ni. Wọn ò ní nǹkan tó ń pè ní pé okay o, empathy or sympathy kò sí lọ́rọ̀ wọn. So wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́. Exactly. So ẹ jẹ́ ká kọ́kọ́ padà sí kí ló ibo ni ìṣòro wa ti bẹ̀rẹ̀ gangan. Ṣé rí question tẹ́ béèrè yìí? Wọ́n ní pé tí ògiri ò bá lanu, bẹ́ẹ̀ni, aláǹgbá àwọn tó pera wọn ní pásítọ̀ kò lè wọbẹ̀. Ṣé rí n tó fa ìṣòro tẹ́ mẹ́nu báyìí? Àìnífẹ̀ẹ́ ọmọ làkejì ní ìtàdẹ̀ ti gbàgbé pé tí ẹni yẹn bá là Ọlọ́run máa gbàdúrà yín o, Mr. Rotimi. Àìnífẹ̀ẹ́ ní ànífẹ̀ẹ́ ara wa mọ́. Mr. Rotimi, Ọlọ́run máa gbàdúrà yín. Tí ẹni mo ṣe bọ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́ yẹn ni o, because mo realize pé ṣẹ́rí gbà tí mo kọ́ wọ ìlú òyìnbó, first thing mo kọ́ notice ìlú òyìnbó, ó ní ìfẹ́. They love themselves. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ìṣòro táwọn èèyàn ń dojúkọ nílùú òyìnbó lénìí, àwa la kó wá síbẹ̀. Nítorí àwa láti ibi tí kò ti sí fẹ́, àwa ń wo nǹkan pé tẹ́ bá wọ bank láyé ìgbà yẹn, tẹ́ bá wọ bank bẹ́ẹ̀ fẹ́ ṣí account, first pass dání ibẹ̀ ẹ fẹ́ ṣí account ṣe mo ti lọ sí bank nílùú yìí rí, mo dẹ̀ fọlọ́n ṣẹlẹ́rìí tí owó tó wà lákàntì mi ò tó £5. That was in the early 90s. Kò tó £5. I was so hungry ọjọ́ yẹn. Mo wà ní Barclays Bank, mo queue. Gbà tó kàn mí, obìnrin wa ni mo fẹ́ withdraw obìnrin ní minimum mo gbọ́dọ̀ ní £5 lákàn. Iye kó tó kú mẹ́ra mi withdraw ẹ̀. Ó ní kí ló mo ní because I've not had anything all day.
òyìnbó ó dẹ̀ ní okay gbé kìíní sọ̀rọ̀ ó dẹ̀ gbé báàgì ẹ̀ ní ilẹ̀ẹ́lẹ̀ ó dẹ̀ yọ £10 ó mú lé mi lọ́wọ́ pé don't close your account gbà lọ fi wá nǹkan jẹ gbà lọ fi wá nǹkan jẹ nígbà tí owó níyì nílùú iná nìyẹn the same situation níbi tá a ti wá ẹni yẹn tún máa wá bó ṣe máa dákún ṣòro ẹni and I'm not berating my country and I'm not berating my people nǹkan ọ̀rọ̀ tí mo sọ lálẹ́ is ẹ jẹ́ kí gbogbo wa tá bá fẹ́ ká tó kó dé pé a máa na fẹ́ criticize pastor a fẹ́ bá àfọ àjà a fẹ́ bá babaláwo jà ẹ jẹ́ ká pera wa jókòó ká bira wa pé ìfẹ́ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn ìfẹ́ tẹ́ yìí sọ yẹn báwo la ṣe ń brother mi ẹgbẹ́ káàpù nǹkan tẹ́ sọ yìí some people are of the opinion that nígbà tán gbé Jésù or Muhammed wá là ń ṣe kan báyìí là ń ṣe kan báyìí I said no tẹ́ ẹ bá kàwé ó yẹ kẹ́ ẹ ka ọpọlọ náà ìfẹ́ tó wà ń gbà yẹn lè débi wípé ọkùnrin kan dẹ̀ fẹ́ yàwó méjì mẹ́ta gbogbo àwọn ọmọ wọn dẹ̀ máa ṣoríire. Of course my mother bàbá tó bí ìyá mi bàbá tó bí màmá mi ìyàwó méje ló ní gbogbo àwọn ọmọ tí bàbá yẹn bí pátápátá they all lived with my mother gbogbo wọn pass through ilé màmá mi kò sí ìgbà tí mo dé ìlú òyìnbó yìí tí mo dàgbà díẹ̀ ni mo tó mọ̀ pé lágbájá yìí ò ń ṣọmọ àmọ́ we didn't know because the love was too much. ẹ wá wo àwọn tó ń lọ sí church lẹ́nu torí ẹ̀ lóye pé inú máa ń bí mi táwọn kan bá wá sórí social media tí wọ́n máa ń wá sọ pé Jesus Christ or Islam is better or one pastor you cannot talk about ó jẹ́rẹ́ àwọn tó máa ń ṣe kínní lórí social media jù. I have a friend yẹn tó pé dọ́tí pastor kan bọ̀bọ́ yẹn wá ṣe comment against me lórí Facebook ẹni yìí wá rí wọ́n pè mí ní ibo ni mo ti mọ máa yí mo ní mi ìmọ̀rí ọkàn wá ṣe comment rádaràdá nínú òun bọ̀. kìíní ẹ ti freeze. So nǹkan tí Mr. Daniel sọ yẹn nípa. sọ yẹn pé kí n jọ where is the love oníyàwó ní ọlọ́mọ fún nǹkan tó ń sọ fún ẹni ẹlẹ́ni níbí báyìí. Now wọ́n still believe pé doctrine àwọn bàbá dáadáa tí máa ń pè wọ́n lólórí burúkú ara kan máa ń ta ẹ̀yìn kan ni because tí realize pé àwọn bàbá yẹn ti ba ilé jẹ́ wọ́n ti ba ọ̀nà jẹ́ wọ́n ti ba ayé àwọn èèyàn jẹ́. Of course. MSN members tó jẹ́ siblings they could not help each other because ẹni tó lówó lọ́wọ́ yẹn kò lè ó ń sọ fún àwọn tí ò lówó lọ́wọ́ pé wọ́n gbúdọ̀ wá ṣe deliverance ní MFM. What are we talking about? If you see the magnitude of the damage they have done psychologically, mentally, family-wise, and that is why I cannot hide my face. I cannot keep. There's no back pa. Yẹ́rí ìtara tẹ́ sọ yìí. Mo rántí ní ọdún náà lọ́hùn. I think that was my first trip or whatever to the US. Mo wá admire ìlú tí mo lọ Phoenix, Arizona pé ibi báyìí máa fa yín o mo ṣáà bọ̀bọ́ yẹn wá ní okay let me take you to the other side of America. I can drive lórí bridge ni o nǹkan tí mo sọ bí ẹmọ tí àwọn bá sọ pé Lagos mainland àti Lagos Island kẹ̀kọ́ cross bridge yẹn ṣẹ́rí bàtà máa débẹ̀ yẹn wọ́n pè bẹ̀rẹ̀ ní South Phoenix ṣé ẹ máa rò pé ẹ já sínú ọjà òyìnbó ni. Bọ̀bọ́ yẹn ní gbogbo ọ̀lẹ́ tó rà mí báyìí kò sí tọ́lẹ̀tì inú bẹ́ẹ̀ o kìíní kan kìíní. Àwọn ló ń gbé bẹ́ẹ̀ 100% black people. Àwọn tó lówó láàrin àwọn dúdú tó bá ti ní owó tán wọ́n máa yọra wọn kúrò ní ghetto yẹn lọ sí other side of the bridge. It won't help anybody. They will not do it. So if when we go even if you go back to Africa tàti wá. So Sherry, honestly, ọ̀rọ̀ àwọn pastor lójú tèmi o. Sherry tí ó bá di pé àwa fúnra wa bẹ̀rẹ̀ sí máa show love fúnra wa tábẹ̀rẹ̀ sí fìfẹ́ hàn fúnra wa tábẹ̀rẹ̀ sí fara wa sókè. They will be out of business. They will be out of business. They will be.
a lè wá nígbà di alẹ́ di àárọ̀ ọ̀la di ọjọ́ mẹ́ta tí a bá tí come to that realization pé ibi tí wàhálà ti ń wá ní ilé ìfẹ́ tá à ní ìṣe tẹ́mi bá ti jẹun tí má ti yó mi ò kí ẹ̀ pẹ̀lú mi tẹ́mi bá ti wà ókè mi ò kí tí a bá ti kúrò ní ibẹ̀ yẹn Mr. Rotimi honestly àwọn bàbá yìí a máa fún wọn ní client all the time ni. bẹ́ẹ̀ni. orí òkè kò sóò tẹ máa dárúkọ tó ti mú mi lọ. èmi tí máa ní pé ìgbà tí problem mo ní mo mú back sí Nàìjíríà pé ìlú òyìnbó ti sú mi 2009 10 11 12 gbogbo tí mo kó wá everything lọ mo rò pé tán ní òrìṣàlẹ̀ bàbá mi kan ló ń ṣe mí tọ́bẹ̀ sí mo sórí òkè Èkìtì orí òkè Iléṣà Èrìmọ̀ kò sókè tí mi ò gùn tán lóru mo bẹ̀rẹ̀ sí gun orí òkè káàkiri but ẹmọ tó wá fọ́nì jù pé time tí mo ń sọ yìí màmá mi my own mother ló ń fọ́ǹd orí òkè tí mo ń gun káàkiri because I did not have the money. àwọn bàbá pásítọ̀ tó mú mi kiri yìí ó mọ̀ pé èmi ò ní owó ṣùgbọ́n màmá arúgbó yìí owó tó ń tèmi máa ń get through Mr. Daniels kò tún ṣàánú mi abámadé bẹ́ẹ̀ ẹ máa fẹ́ lè ní 20,000 ẹ máa fẹ́ lè ní kìíní kan 1,000 níbo lówó yìí máa ti wá àwọn pípọ̀ wọn dájú débi but ìṣòro ló máa ń tìyàn lọ síbẹ̀ àwọn òde ní solution. ṣé wàá ní ìṣòro tó ń tì wá lọ síbẹ̀ yẹn ṣe àìtí nífẹ̀ẹ́ ara wa mọ́ because tíṣẹ́ bá wà ní family ìṣòro tó ń gbé obìnrin lọ síwájú pásítọ̀ mi. ẹ máa gbọ́ ìṣòro. tí ọkọ bá sọ fún wípé mo fò mọ nìṣó sẹ ẹjọ wà nínú ìṣòro ènìyàwó máa fọkàn balẹ̀ kò ní lọ. tí ọkọ bá ní problem tíyàwó bá sọ pé sẹ mo wà lẹ́yìn ẹsẹ̀ these are the things we need for one another. iṣẹ́ rí Mr. Daniel ọ̀tọ̀ tó wà nìyẹn ọ̀tọ̀ ní ibi tẹ́ lọ yẹn nítorí èmi ò sọ̀rọ̀ nípa mi ò sọ̀rọ̀ nípa ẹsẹ̀ àti nǹkan tí mo imagine mo ń sọ nípa nǹkan tí ẹ bá ṣe rí Ọlọ́run tẹ bá ti wà bójú ọkùnrin bójú obìnrin tí ẹ bá ti ní ìgbàgbọ́ nínú ara yín àti nínú Ọlọ́run tẹ́ ń sìn tẹ bá bìlì kó dìgbà tí Mr. Daniels bá tó sọ̀rọ̀ kí n tó gbọ́ wàhálà ni torí Mr. Daniels gan fún rẹ̀ ebi ń pa ó wò pé àbẹ̀yẹ jẹ nìyẹn so you say whatever ni ayé ṣé ká máa tójú bọlé kiri yẹn tó bá ti di pé à ń tójú bọlé kiri babaláwo ni àáfàá ni pásítọ̀ ni àwọn náà fẹ́ business làwọn bíbò yìí ṣe. business ni wọ́n ṣe. Uncle Olumide ẹjọ má bínú ṣẹ́rí ẹ ti dárò lẹ̀ rd ẹ ṣẹ̀ṣẹ̀ sọ́nsìn pé báwo ló ṣe jẹ́ pé à support ara wa agenda number one they will separate you from the people who are going to help you. wọ́n mọ̀ yẹn náà ṣẹ̀bẹ̀ sọ́nsìn ṣe sọ pé ṣẹ̀bẹ̀ yẹn ti bíyàwó tẹ fẹ́ sílé ló dojú kan yín tó fi gbáyà sọ tó sọ pé tó ní ìyá àjẹ́ nìyá yìí àbí. bẹ́ẹ̀ni ṣèbí pásítọ̀ ló sọ fún pé kó sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. that's the first wọ́n kọ́kọ́ wọ́n make sure pé the solid unit tó jẹ́ pé yes wọ́n make sure pé anywhere tó jẹ́ pé tó mọ̀ pé ẹ̀rẹ̀ rí support wọ́n kọ́kọ́ dàbẹ̀rù. Uncle Olumide ṣé o mọ̀ pé àwọn màmá àgbàlagbà ló ń fọ́n they know now. The plan is that okay màmá yẹn kọ́ títí màmá yẹn máa fi filẹ̀ ṣáṣẹ́ bọ́lá kọ́ opportunity bá wà fún wọn wọ́n máa sọ̀kù wọn dry ni. gbogbo nǹkan tó à ń sọ yìí ṣe rí nǹkan tó à ń bẹ̀ ni pé it takes two to tango ṣọ́nà tí mo sọ yé yín fídíò kan mú trend nsìn rd ẹ wo àna abiyamọ ṣe yín what they are doing mo rò pé lọ́rì kan àbí nǹkan kan ó ń gbé àwọn bíi idomi àbí nǹkan kan lọ ní nọ́ọ̀sì ni o. orí fídíò yẹn I saw the video. Did you see human beings picking up sand with like you need alatimuyiwa àbí in the meantime in that same country ni o ẹ̀yin tí a sọ pé in that same country ni o àwọn kan máa ṣèyàwó ní weekend yìí sì yìí gbogbo aṣọ tí gbogbo wọn máa mú kò ní sí kankan nínú wọn tó máa cost less than 1 million àwọn aṣọ tó dàbí àwọn iṣẹ́ egungun kalaba tí gbogbo wọn kó kiri yẹn. yes we have churches we have mosques all over the place. gbogbo ọlọ́mọ máa lọ ṣe thanksgiving nínú àwọn church nínú àwọn mosque nǹkan kan bẹ́ẹ̀ yẹn not one of them is going to give 1 naira towards these people you saw them
Did you not see? It takes two to tango. You can lead a horse to water. You can What to drink. exactly? What So is the we essence don't of how like many ourselves. people verses that can read? Gbogbo nǹkan tẹ́ ẹ dárúkọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà is happening. Why it is happening abroad? Tabasoko àti akóra wa kúrò nínú ìṣẹ́ akóra wa kúrò. A country which is rich, milk is rich. Nigeria is rich, but we have these people who are making sure we stay impoverished. Poverty is, nobody should be poor in Nigeria. Nobody should be poor in Nigeria. Look, we are not saying that everybody has to be billionaire. We are not even saying that everybody should be millionaire. But I grew up. I'm going to be 65 in January. I remember a time in Nigeria when I was growing up. Chembo, medicine was free. Primary school was free. No, I more experience here. More experience medicine free. If you get a prescription from the hospital, you go to the chemist. Maybe the hospital there, not the hospital, free. In the United Kingdom, by saying, if anything, what NHS I told you, no. In fact, madam, inú mi dùgbẹ́ sọ pa NHS. Mo fẹ́ kẹ́ béèrè lọ́wọ́ ara ká béèrè lọ́wọ́ ara wa pé kí ni NHS ń ṣe tí because in the 70s in the 80s in Nigeria yẹn general hospital lẹ́kọ̀ọ́ mo ti lọ sí dental department mo lọ yẹ yín bẹ̀ it was free of charge tẹ́ bá yẹ yín yẹn tán wọ́n á tún fún yín ní slip tẹ́ máa lọ sí pharmacy department wọn tẹ́ máa lọ gba oògùn for free this is say Naija tan sọ. ṣe nígbà tí mo ń kékeré. wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́ ó lókè lẹ́wọ̀ ẹ̀ wò sálẹ̀. ṣé láwọn bàbá tán láwọn gba ìpè yìí. jẹ̀dídúwẹ̀ fẹ́ẹ́ porí àgátà ní porí ìkòkò àwọn mọ́sí orí ìmọ̀ládé ni o ọ̀ṣọ́fà ni o ayọ̀ babalọ́lá ni o olókè ẹ̀dẹ̀ ọlọ́run 1930 ni o gbogbo àwọn yẹn wà lára nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ò ṣe tí yóò ti tọ̀ sọ̀rọ̀ medical sector. nígbà táwọn èèyàn bá lọ tó epo mi náà ń gbà omi wèrè náà ń gbà káàkiri. bó ṣe wà nìyẹn. If we have a good government, religion will be powerless. If we have a good government, all religion will be powerless. Because the people who are satisfied and the people who are eating well. Téèyàn bá embark lórí project oní project èèyàn ò lè ever get it right láíláí. Nǹkan tẹ́yìn fúnra yín tẹ design láti bẹ̀rẹ̀ wípé báyìí láti fẹ́ ṣe torí nǹkan tí mo bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ tẹ sọ lẹ́yìn nísinsìnyí mo fi ọ̀rọ̀ yìí nígbà tí mo lọ primary school I went to Methodist primary school. Thank you so much. Methodist primary school which was a missionary school. Ní Nàìjíríà yẹn Saint Gregory Saint Clerical Saint Ibasen oríṣiríṣi saint ló wà tó jẹ́ missionary school. Free. They were all free. Yes. Nígbà tó di tí àwọn bàbá Adébóyè bẹ̀rẹ̀ sí dá redeem school sílẹ̀. Why tí wọn ò lè emulate àwọn tó wà lẹ́yìn? Táwọn bí ni pé school tí àwa dúdú dálẹ̀ fúnra wa, ìtòyìnbó dálẹ̀ ní saint tó jẹ́ free. Ìtàwa dúdú dálẹ̀ fúnra wa. Àwa fi ń ní àwọn ayé àwọn èèyàn lára. Gbogbo school tí dúdú dálẹ̀ tó jẹ́ missionary school bóyá ti winners ni bóyá ti whatever ni bóyá ti CAC ni kò sí kan nú ẹ̀ tó jẹ́ pé kò ní àwọn èèyàn lára. Èyí táwọn òyìnbó wá dálẹ̀ ṣé rí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ sọ̀rọ̀. one second máa kó ẹ má bínú ọ̀rọ̀ ẹ̀sìn kan ọ̀rọ̀ ìfẹ́ tí Mr. Daniel sọ lẹ́ẹ̀kan yẹn kò sí báyìí máa sọ we need to always go back to that ìfẹ́. Torí tó bá yẹ pé àwọn bàbá yìí nífẹ̀ẹ́ lóòótọ́ school tí redeem dá sílẹ̀ owó àwọn ará ìjọ náà fi dá school yẹn sílẹ̀ why tó yẹ pé àwọn ọmọ òjò lè lọ sí school yẹn owó ti winners owó ará ìjọ ni why tó lè lọ síbẹ̀ bẹ́ẹ̀ lọ.
ẹni tó fẹ́ sọ̀rọ̀ ẹ lè sọ̀rọ̀ yín sí ẹ jẹ́ kí n get excuse. ẹ káalẹ́ gbogbo lé Kàlífà. Mr. RDA ẹ káalẹ́ ẹ kújọ́ mẹ́ta ẹ kú iṣẹ́ ẹ kú ètò ẹ kú ètò liberation yìí èmi ti mọ̀ pé a máa wà liberated. The momentum has gathered and is at its peak right now and people's eyes are opening. Àṣẹ. So kò sọ̀rọ̀ àárọ̀ ti fọ́ victim rí gbogbo orí òkè tẹ́gbọ̀n yẹn ti lọ gbogbo ẹ̀rọ làárọ̀ tí wọ́n ti fìyà jẹ wá rí dáadáa ti wà indoctrinated. Sherry, I was talking in the comment section. Someone now said, how do I mean by it was our bet? See, when they get back to Nigeria, when they get back to Iran ti dúdú, ibẹ̀ ni gbogbo ẹ̀ ti wọ́ wá. Can you understand? Àwọn tó gbà ẹ̀bí wa, they are selfish set of people. Number one, religion. Àwọn tó tẹ̀ kọ́kọ́ gbé religion yẹn wá. They did it for their own selfish interest. Bẹ́ẹ̀ni. You understand? So gbogbo àwọn tó kọ ìwé tó ń gbé káàkiri tó ń sọ pé kìíní yẹn, wọ́n kọ based on their own life. You understand? So ẹntì òye ò bá yé ni kò ní mọ̀ pé number one, religion create Ọlọ́run títí ẹ̀ sí orí àwọn ènìyàn ni. Ọlọ́run religion yẹn wọ́n create Ọlọ́run yẹn sí ọpọlọ àwọn èèyàn. Kò kì í ṣe Ọlọ́run tòótọ́ nìyẹn. Ọlọ́run tòótọ́ wà nínú gbogbo everybody ó ń bá ẹ gbé. Ọlọ́run tòótọ́ tèmi ń sọ fún gbogbo èèyàn yìí òun náà ń pè ní conscience. It's your conscience that tells you that what you're doing is right and what you're doing is wrong. That is the God we're talking about here. So gbogbo àwọn God táwọn people here creating here, all they were so wicked in such a way that they impoverish the people. There is neither Christian nor Muslim nor even a traditionalist in our own so-called country, Nigeria. I can tell you that I'm a global citizen. I'm well traveled. Because even in India, they know how to show love despite the That's right. despite the Buddhism. They know how to do good things to themselves. In the midst of hardship, these so-called people are displaying wealth to rub off people's face. And you tell me that is God. Exactly. There's not anything called God there. Let me put that aside. You see, I believe in action plan. And I believe in ìgbésẹ̀ ti wà. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, à ń sọ̀rọ̀ nípa ìfẹ́. See, the investment is you that you are listening. Is the about 200 people that is on this call today. You are the investment. You understand? Why? Because the love we're talking about has to radiate from you. It has to start from you. You have to love yourself first. When you now love yourself, that love will now go from you to your siblings. Okay, if you're a married man, your wife, your children, your siblings, your pimblings, your nimblings. To break it down further, when I mean pimblings, siblings, limblings, and pimblings, I'm talking about àwọn tó jẹ́ pé ara ìyá kan àti bàbá kan lẹ́jọ́ wá. Àwọn kan tó wà wọ́n jẹ́ bí uncle àti aunties. Àwọn kan tó wà wọ́n dẹ̀ jẹ́ bí nephew àti niece. So you connect them, then your friends, then your community. Because when the love radiates from you and you love each other genuinely, then we can now start shining the light upon each other. Let those that are okay start adopting those that are not okay. Start mentoring them. Let us, me, I want us to, all of us, to focus on how we will fix this thing. Because the truth of the matter is that these people, as we speak now, they are actually very powerful. We cannot put that away.
They've been able to indoctrinate, and you know how many years they've been building this thing? 1930. They've been building it even before the independence. They've built it so strong that people's mind has been number one. I want to tell everybody here, Ogun is delusional. It was something they created in your mind. Gbogbo èèyàn tó wà ń bí tó bá ń face any challenges, the only thing you need is yourself, a pen and a paper. Write everything you want in life. Challenges, problem, they are all part of life. Whether you go Orioke or you do not go to Orioke, your problem will solve. Every challenges have an expiring date. Even going to Orioke, you are inviting more for yourself, more trouble for yourself. That is the thing. So, kò sí nǹkan kan tó pé ẹ kọ́kọ́ yọ yẹn kúrò náà. Ẹ gbogbo pé kíní kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀. Just what you need is yourself, your self-determination to succeed in life, and you will succeed. So, ẹ jọ nítorí Ọlọ́run, kò sí nǹkan tó pè lógun, ẹ gbàgbé ẹ̀, gbogbo ogun yẹn scam ni. Àdámẹ́yé Kí máa ni ń nǹkan fún tó ní pípù pásítọ̀ yìí yẹn ṣe láṣẹ. fún ọ? nǹkan tí ọ̀nkú yẹn sọ nípa power àwọn nìyẹn. pípù láṣẹ. Ẹ jọ ẹ sáré send message sínú inbox mi kí n mọ pásítọ̀ yẹn. We are not helping matter, ma. Sherry, Èmi ò sọ sí tèmi fẹ́ kẹ́ sọ fẹ́mi ni. ATL máa sọ issue with this woman, but let's know who this pastor is. you see, this is the thing, Jẹ́ máa bò wọ́n láti rí àwọn people yìí. otherwise, what is going to happen? It is going to degenerate that we are going to just be telling ourselves fantastic stories, and it will not have any substance because we do not know the people behind it. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ká tó lórúkọ pé tí ṣe registration. Àmọ́ mo ń sọ fún everybody ní o. I entertain pé okay from the horse's mouth people will talk and àwọn èèyàn máa learn. And I think it's been working because some people are now having the boldness to say, you know what, ibi tí pastor ń bọ̀rọ̀ lọ, for example, lọ bá pastor ṣe ń fọwọ́ gbé ẹlẹ́gbẹ̀ẹ́ ó fọwọ́ rẹ̀ lára àti post náà obìnrin míì ti wọ wàhálà so wọ́n ti learn. But at this stage, mo ṣì turn down èèyàn márùn-ún lénìí. This story you want to tell me, I am a very busy person. I work 12 hours a day tí n bá lọ bí iṣẹ́. Ìjọ tí n bá wà off ni mo tún fi ń ṣe ọ̀rọ̀ liberation yìí. Story tó fẹ́ sọ fún mi, number one, do you have all the evidences? Yes or no? Tó bá sọ pé òun ò ní, màá ní okay, why is it important? Are you ready to tell me everything? Then tó bá wá lóun ní evidence, the next question I say is, are you ready to go all the way tí n bá rí gbogbo evidence yẹn? Because now I am not entertaining ọkàn ṣẹlẹ̀ sí mi tí ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́. I cut you off immediately. Débi wípé protection ọlọ́pàá àtúnlá ẹnìkan bá wa sọ̀rọ̀ nígbà tó mẹ́ta ọ̀gá sójà ni. When we don't undertaking pé nǹkan kò gbúdọ̀ ṣe. Sorry, please. When we don't disclose the name of these guys and unmask them, we are making a monster out of them. We are just enabling them. We are enabling them. They won't we stop. need to break their backbone.
Okay. Ẹjọ́ mo fún àǹtí tó ń sọ̀rọ̀. Ṣé mo lè I can assure you that lady is not the only victim. I am definitely sure pé màmá yẹn she is not the only victim. So you know we need to do something to bring a stop to all this. Kì í ṣe nítorí pé not even for the. Àwọn obìnrin máa wà ní ìgbèkùn. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn èsì. Ẹ fún Aludi. Ẹ fẹ́ Aludi kò tiẹ̀ nídìí pé you then need to bring the name to everybody. Fair enough. No. But at least you now know, we now have a focus of where we are going to go to. Kó máa bá sùn, kó máa gba àsìkí lórí ẹ̀, kó máa gba life force yẹn lórí burúkú. Yes now, títọ́ máa fi kú, ó fẹ́ pa ni. Wọ́n ti lò ó already. Gbogbo wọn fẹ́ lò ó. Wọ́n ti lò ó. Òun náà fi ń ṣàwọ́wọ́. Wọ́n ti lò ó. Sí. Ẹ jẹ́ kí bọ́ọ̀sì brain wa. Ó ní lady kan nìbàdàn. Ṣé ẹ rí ìgbà tẹ́ ń sọ ẹ̀ sísà mi? Mi ì ní jiyàn tó bá yẹ pé pásítọ̀ tá à ń sọ ẹ̀ South West ló wà. Ìbàdàn ní ṣé kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín? Ó lè jẹ́ pé ẹni tẹ́ ẹ fẹ́ sọ fún mi tó bá yẹ pé ẹni tí mo ní lọ́kàn ní mi ní wá surprise. Ó dẹ̀ lè jẹ́ pé lè ló máa fi ṣàṣemọ. You see? Mo sì ní pásítọ̀ tí lady yẹn ká ní lady yẹn ò máa bẹ̀rù ni. Kì í ṣe ọ̀rẹ́ ló yẹ kí n ti gbé síta. Lady yìí náà débi iṣẹ́ ó lọ church lọ church. Pastor yìí dẹ̀ preach. Ó wá ní òkè ta ló lè ẹ bá mi ṣí Bible síbi báyìí. So lady yẹn lòun fast òun máa ń ka báyìí òun máa ń. So after program àtàní lady kó ka báyìí dáadáa kí nìkan. Wọ́n bẹ̀rẹ̀ pé pastor yẹn bẹ̀rẹ̀ pé iṣẹ́ wo lòun ń ṣe torí ẹni yẹn ní school pastor yẹn ní school. Ó ní iṣẹ́ olóyún kó òun wáṣẹ́ ní kíra ó ti ríṣẹ́ báwo yẹn congratulate òun kíníkan. At the end of the day ló bá ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ níjọ́ Monday ló bá dẹ̀ débẹ̀ kò tí ì jọ̀sẹ̀ kan pásítọ̀ ẹ̀ bá wọnú skul kan bọ̀ fún wọn pé àwọn ò tiẹ̀ discuss salary anything bí irú ọlọ́run wo lélẹ̀ kíníkan kí n má fọ̀rọ̀ gùn pásítọ̀ ẹ̀ wọnú skul ló bá ń wá envelope owó kan ló bá ń wà irú pásítọ̀ ẹ̀ tó bá sápamọ́ sábẹ́ kíní mi tó ń wò mí sí torí mo mọ̀ pé ó máa ń wo péjì mi á ti mọ̀ fún òun bá wí ló bá lọ ló bá bọ̀ ló bá pé ìyàwó ẹ̀ ṣé òun ò gbàgbé owó kan sílé ṣé òun ò ṣe kíní kan envelope kan kíní kan nígbà tó ṣàwárí envelope rẹ̀ ló bá fọ pé òun wá ní òun ṣe ọ̀sẹ̀ kan àbíjọ́ mélòó kan owó kíni ẹ̀ ń fóun yìí ló bá di lọ fi ṣe irun ẹ̀ irun kẹ̀ tí irun mi rùn sí yín mímú ni àbí kíní ó ṣàn wonder the next thing òun àbúrò òun dẹ̀ wá sùn òun ṣàlówó yẹn fún nǹkan kan ṣá kò ju bóyá ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì gẹ́ẹ̀ yìí bá bẹ̀rẹ̀ sí ní witness oríṣiríṣi nǹkan. no nínú owó yẹn ibi tó yẹ kí lady yìí ti fura ni wípé bẹ́ẹ̀ni yẹn ṣe kó owó yẹn bí pásítọ̀ yìí ṣe kó owó yẹn ó ṣe 1,000 7 ó ṣe 500 7 ó ṣe 200 7 ó wá ṣe ní 7 bẹ́ẹ̀ yẹn. irú owó wo leléyìí anyways ló bá bẹ̀rẹ̀ sí ní problem bíi lójú oorun bíi kí wọ́n máa lò nílò ẹrú lójú oorun lójú àlá. nígbà tó ọ̀rọ̀ yẹn ti wá di iṣu atayanyan sí lára láyé ọlọ́run wá bá ṣe dé pé ọ̀rẹ́ bàbẹ́ ọ̀rẹ́ late dáadẹ́ àwọn oníṣẹ̀ṣe tó mọ̀ yọ ọwọ́ yí padà dáadáa. ó nílò bá lọ sọ́dọ̀ wọn jọ kan pé dájú o ti níyan náà ó jìnnà sí mi wọ́n mọ̀ kó lè dá náà ni ọ̀rẹ́ òun kan ló mà ní wàhálà kí ni wàhálà tán rẹ ni ló bá ní ẹnìkan fún lówó ó ṣe kíní kan ní wọ́n ti ra nǹkan lọ́wọ́ ọ̀rẹ́ ẹ kò mọ ibi tó máa bá kú nìyẹn tí ò bá rà lànà tí ó rẹ̀ rẹ̀ bẹ̀ bí gẹ̀yẹ́ ṣe ló ń gbé báàgì lẹ́nu pé dádì ayé òun ti bàjẹ́ òun ní nǹkan ṣẹlẹ̀ sí o
ló bá sunkún dádì bá ní bàbá yẹn wá ní pé kó farabalẹ̀ pé àwọn táwọn ṣe kinní kan náà làwọn ti màtíkù and something like that bàbá yẹn ló ṣàwárí ẹ̀kọ́ owó míì ni bàbá yẹn tún fi ṣe ẹyẹ wà o èmi ò ní kó sáyé ṣùgbọ́n Of course. kílódé máa lè mọ́ fáwà láyé lọ́wọ́ lórí social media lórí rédíò wọ́n ní wọ́n máa ń ṣe rédíò program ṣá ẹ ṣe nínú ìwádìí gbogbo wọn wà tí Sam Ojo ṣe fídíò kan ní chọọchì ẹ tí opó tọmọ ẹ síìkì Sam Ojo dẹ̀ sọ fún bá pé ẹ ṣe báyìí pé òun ò lówó pé ẹ ṣe bó nílẹ̀ ilẹ̀ kan tí ìyá yẹn dẹ́ni nìyẹn ẹni tó bá rí fídíò yẹn lórí YouTube ńgbà yẹn kan tó bring it down tí Sam Ojo sọ fún mi pé tó bá ń wẹ̀ ọmọ ẹ lè kú tó bá ń wẹ̀ máa gbé lọ pé òun ò ṣiṣẹ́ ọ̀fẹ́ mọ́ pé òun gbàdúrà fẹ́ nìkan pé ó wá di politician tán kò wá mọ̀ pé òun wá sọ pé wọn ò tún gbúrò kinní kan mọ́ ní family wọn pé so kí ìyá yẹn lọ múwèé ilẹ̀ yẹn wá. It's the entitlement for me. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣe rí ní ti foundation yẹn and ẹ máa fẹ́ lè sọ ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ lawyers nínú ilé a máa ní ìdìrànlọ́wọ́ yín mo mọ̀ pé yes ẹ ní ṣiṣẹ́ ọ̀fẹ́ but gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní liberation spirit yìí iṣẹ́ ti délé àti register body wa certificate ti jáde àsìkò tá a ní ìdìrànlọ́wọ́ yín lélẹ̀ Mo ti ara mi o. ẹ jọ̀ọ́ ẹni tó bá ti jẹ́ lọ́ọ̀yà Mo ti ní sọ Nàìjíríà tipẹ́tipẹ́. ní Nàìjíríà ẹ jọ̀ọ́ Ṣé ní ma Nàìjíríà ni? What about the group of us? lábúrọ̀dì náà máa ní the expertise yín fún paper work irú eléyìí tẹ́ bá wa ṣe ń gbà tí bọ̀bọ̀ yẹn sà bọ̀bọ̀ yẹn wà lórí Facebook nígbà tá a bẹ̀rẹ̀ kínní tó wá back out tó ní òun fìjà lẹ́fọ̀ọ́ lọ́hùn jà Àbàfi àti àlefẹ́ yẹn láti kù àwọn fi yẹn. kékeré àwọn lọ́yà tó wà Nàìjíríà ń gbà tó rí pépà tẹ̀sí àwọn oníṣẹ́ ti yanjú ló bọ̀bọ̀ yẹn bá lóhun òun ò ṣẹjọ́ mọ́. Bẹ́ẹ̀ àfihànlẹ̀ fẹ́ lè dùn màlè ṣọ́ yẹ yín RDD àlefẹ́ yẹn kù so but. bẹ́ẹ̀ so ẹ jọ yìí liberation yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí action speak louder than voice kékulé wọn máa gbọ́ kí wọ́n máa sọ fún koko kí pásítọ̀ kan ní máa fi bẹ̀rẹ̀ voice note ẹ ti wọlé ó máa rò pé bóyá mò ń ṣeré ni lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ń gbéra lọ Israel wọ́n lọ Jordan èmi tí máa dá dúró lélẹ̀ láwọn pásítọ̀ olórí burúkú yìí láwọn èèyàn rádaràdà tẹ̀ ń lọ bá tẹ̀ ń forúkọ Jésù tí wọ́n láwọn ń ṣe pé àwọn olówó àlẹ́ ayé yìí kan fẹ́ ju tí wọ́n lọ. Ẹ contact wọn kọ́ get in touch pẹ̀lú RD so that at least kọ́ ṣe tú wọn sílẹ̀ kọ́ tú wọn sílẹ̀ nínú ìdè. Can you imagine? Can you imagine? Kí wọ́n ṣe máa jẹ ìrora burúkú àwọn ọmọ tí ò fẹ́ràn èèyàn. Ẹ bá mi ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká chat lẹ́yìn ètò ẹ jọ̀ọ́. Hey, this their victim need to come to the realization that you can't continue to be keeping the identity of these people. We need to demystify them. Sherry is when Igbawole and aside of that, so why would you now still want to hold on to the person's name? I can understand, you see. Unfortunately, is when you start calling them by their name. That is why I can understand. Oh, we need to demystify them. Sisi Bama girl, I can understand. You see, fear, they don't just use fear as a weapon. They turn it into they become terrorists with it. Yeah. They become terrorists with it. 100%. We need to demystify these guys. They know what they are doing. Terrorize one completely. They won't even be able to think rationally. Àwọn èèyàn tó wà lẹ́yìn wọn náà ló jẹ́ kó máa feel pé they are somebody. These guys are nobody. When you look at your oppressor tó bá wo oppressor ẹ lójú tó sọ ọ̀rọ̀ tó sọ tinú ẹ̀ fún òun gan máa bẹ̀rù ẹ. Hello, sir. Number one, we must try and empower all the less privileged in Nigeria. Amen, sir. It's very, very important. When people, one of the things, we can't do it all. You see the less. The thing, uncle, sorry, sir. You see the thing about the less privilege, of which all of us, not all of us, is going to be billionaires or millionaires.
Unfortunately, like I was saying earlier on, it takes two to tango. The laziness is part of it because they know when somebody appears up and they says, it is your uncle's wife who is living in the down river, that is the one that is doing you, or your stepmother that is living Nobody in can do that. anybody. When you go to these churches, haven't you heard their prayer points? That They'll be telling nobody you that can do all anybody. your You have to helper get out that the is going level to here. help you, they are not going Nobody to they do sleep until anybody. they meet Now you, person they do until they himself. locate you, and then everybody will be screaming, Nobody they amen. do anybody. How is that one a prayer? When somebody is telling you that your helper would not get any sleep until they locate you. So somebody suffering from insomnia is going to be in a position to help you, Abby. They No don't mind think. them. They don't think because I will such a wicked prayer. I will be wickedness is in in the their core cold. as well. I will have sleepless nights. Mama, ṣiṣẹ́ èèyàn kan á máa gbàdúrà pé kọ́kàn mi má Exactly. balẹ̀ until That's tí mo what bá they're saying. send That's owó what sí. they're saying. What kind of wicked? What Missy? kind of God will answer such a wicked prayer? Missy. Have you listened to the MSM prayers? Oh my God. I know. Very unrealistic, wicked prayer. They themselves, They've made every one of them so lazy. Are you telling me? I was talking about the less privileged. There was a video to the you see Let's that do the a less young boy privilege who they in said our that immediate whatever we tell of God Bafu Alaye bless àti you. ṣe. Let's not carry a body that is beyond us. Now yes, let me say that is we have to be realistic and we have to be practical about it so that we help them. So that it is really help that is being offered. When I was because there's a lot I of people who just want to come for fantasy. We should start from our own family. Oh yes, so we should start from our own charity begins at home. Let's understand. Let's start the àwọn èèyàn mind wọn want to indoctrinate here. Now we have over 200 million Nigerians in instability and in crisis financially. Can you imagine? Now these people, statistics have it that àwọn tó ń gba over 200k as salary in Nigeria is just 2.5%. You see, 2.5%. One person will come out and say he gave money. You understand? And God said you will never be poor. I asked his follower. I said, "Níbo ni factory ẹ wà? You took 10 naira from Oniboli. You took 1,000 naira from Sikiru. You took this one from David, and you put everything together and you gave it to your fellow brother pastor, and you said you gave to God." You understand? You know, it's about all of them coming together and they are making themselves rich. Now we need to disrupt that. Now in disrupting that, then this liberation can really work, because ẹni tí ò ní wọ́n máa. Yeah, no, this is it. Ẹni sùúrù jerry liberation tá à ń ṣe. Mo like ibi tí RD dúró sí, ó níbi tèmi dúró sí. Èmi dúró sí bíi pé ẹ̀rọ ọ̀dọ̀ tèmi sọ. Èmi dúró sí pé o lè di anything, you can start anything with nothing and become somebody. Èmi dúró sí bíi pé àwọn tó ti ṣe tó ti ṣoríire ọ̀n wà tó yẹ pé wọ́n máa mentor ẹ̀ lọ́fẹ̀ẹ́. Àwọn ọ̀rẹ́ tèmi tó yẹ pé wọ́n wà ní Nàìjíríà tó yẹ pé àwọn náà ti dìde, ó yá ẹ máa mentor àwọn tí ò tí dìde. ẹ ti understand? So ibi tẹ́mi dúró sí nìyẹn pé now we need all of us dẹ̀kẹ̀rẹ̀ kò ń ṣe iṣẹ́ téèyàn kan lè dá ṣe. RD alone cannot do it. No. Myself alone, you yourself alone cannot do it. Everybody, over 200 people here need to stand for this liberation. If we want this liberation, we need to start empowering each other. I need Lati finger. Then RD said something earlier on. Only àwọn lawyer ẹlẹ́mà gbowó. Everybody should pledge for free. Me, I pledge everything to money for free. What money do you know? I'm powerful now. Before I was nobody. I did not have. I was a victim of all of those things. Excuse me, sir. I already only said that as a matter of courtesy. He knows very well that no lawyer on this platform here. What money do you want to give? We're not giving. Don't let me talk to you. Everybody should pledge. Everybody should start. Don't let me talk to you. Which money? Because ilé ayé ta wà yìí tó bá tí ilé ayé bá ti build yẹ dé level kan tán, then ìwọ náà fi level tó wà yẹ kó fi build ilé ayé. Absolutely. I understand. So now, as we speak now, we are ready to build the people. Me, I'm telling people now, let us start mentoring.
Oh, it's gone. Yes, it is not. As they say Rome was not built in a day. I'm up with, and there's mm, mm. Yes, oh, yes, oh, yes, oh, yes, oh, yes, oh, yes, oh. Uh-uh. Mm. Okay, but a máa bọ̀ a máa bọ̀. oh, oh, oh. Eh, díẹ̀ ni, díẹ̀ ni, you know. Yeah. Oh, no, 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 well, no. But àkọ́kọ́ ni pé one law, but nǹkan tó à ń bẹ̀ ni pé thanks to people like RD and àṣírí tutù, so kò sí báwo la ṣe nǹkan máa tó kò fi sí ń lé wà mọ́lẹ̀ ni wípé kò sí milk and honey speak mọ́. against us. Ṣé rí gbogbo àwọn conventions tí wọ́n máa ń ṣe tí ń dùn pẹ̀lú wọn díẹ̀ sí there are certain videos tó jáde sí gbogbo àwọn bíi pásítọ̀ wọn ló ti jáde wọ́n fún wọn ní èmi mọ̀ wọ́n pè wọ́n ní wọ́n fún wọn ní letter of release wípé wípé àní wọn ò méèkó owó mọ́ kò sọ́bọ̀ ń dán rè mọ́. wọn ò lówó mọ́ ó ṣe inú mi jáde Oyèdépò sọ pé wọn ò wà productive ni. wọ́n wá it's just that ó mọ̀ pé productivity tó ń sọ it is financial business l'Oyèdépò ń ṣe kò wọ́n yàn rárá. àwọn lè redeem làwọn lè ti jáde wá wọ́n wá kóra wọn bíi gúrugú sórí íńtánẹ̀tì wọ́n ń pariwo pé wọn ò fáwọn ní sálárì nísìnyí ó ti tọ́dún kinní kan but to top it all nísìnyí wọ́n dẹ̀ ti wá kúkú wá fún àwọn ní letter of release àwọn òdè mọ̀ọ́kán táwọn ò ṣe àwọn ò ṣe kan wọ́n sọ fún àwọn pé káwọn make sure àwọn manage 50 people wọ́n manage now ṣẹ́ẹ̀rì wọ́n wá tu ara wọn síta gbogbo díẹ̀ náà ni díẹ̀ náà ni gbogbo kòtò tí àwọn bàbá lórí burúkú yẹn gbìfẹ́ lómi àwọn fún ara wọn àtẹ̀bí wọn náà máa bẹ̀rẹ̀ sí kó sínú ẹ̀ so it's just. Uh, uh, uh. But that was the beginning. bàbá yẹn ti dojú kọ For jẹ me, yóò ṣe that was the beginning of the enlightenment. Nítorí before that time, bọ́n ṣe ń sọ ni wọ́n pe night visit wọ́n pe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ la ṣe ń lọ. Máa lọ sí church mo máa ronú ni pé £50 péré ni mo kó dání. Nítorí àìtí mi tó máa pè ní offering, àìtí mi tó máa pè ní tithe, àìtí mi tó máa pè ní first fruit àti tó máa. Ẹ ṣe wo báwo lẹ ṣe fẹ́. Màá dẹ̀ dáwọ́ àti dáwọ́ ọmọ so nígbà tí bàbá sọ 1 billion naira ẹnìkan ló sẹ̀ǹdẹ̀ sí mi bó ṣe bẹ̀rẹ̀ sí ká lójú mi nìyẹn pé ah ah mm. The God of bills. The God of bills. The God of Billy.
inú ẹ̀kẹ̀rẹ̀ àwọn ti Nàìjíríà tún pè ẹ́ àwọn ti Nàìjíríà tún pè ẹ́ pé ẹ nǹkan tó ṣe. Alide ọ̀jẹ̀ jẹ́ ń dẹ́rìn Alide ẹ jẹ́ ń dẹ́rìn pa yín ẹnìkan tí mo ràn lọ́wọ́ ní Nàìjíríà èmi ò mọ̀ pé ẹni tó pè mí gìrìgìrì tó sọ pé kì í send òun ní kankan tèmi náà sẹ́rí gìrìgìrì send ẹ̀ pé mo rò pé emergency èmi ò mọ̀ pé the following Sunday wọ́n gbọ̀nà ṣọ́ọ̀ṣì lọ pé praise the Lord the Thanksgiving wípé èmi ní helper tí wọ́n identify tó sọ pé mi ò ní sùn àfi tó bá jẹ́ pé mo ràn wọ́n lọ́wọ́ so hey, there you go. ká tó lọ fún pẹ̀lú fẹ́ bẹ̀ wọ́n báyìí nítorí ẹ̀bẹ̀ là á bẹ òṣìkà kó bá ní dáwọ́ bí dúró ó ti sú àwọn ọmọ Nàìjíríà ó ti rẹ àwọn ọmọ Nàìjíríà lórí gbogbo politics ìbọ̀nsì. Ṣé ẹ mọ̀ pé ṣé wíwèrè tá à ń sọ ìwèrè ọdún tó ti pẹ́ ni o. Bẹ́ẹ̀ni. Ẹlòmíì wà tẹ pé bó ṣe ń gbọ́ ọkàn á lè pé mi ò ní lọ́jọ́ Sunday láyé mo ti gbọ́ nígbà tó bá fi máa dalẹ̀ Saturday múra pẹ̀lú ìyàbọ̀ oníṣẹ́sí ṣẹ́ẹ̀sì lọ́sọ̀ àwọn ọmọ káwọn nẹ́pà tó múná lọ. Ìgbà tẹ́mi náà stop in 2016 there were couple times tí mo drive gbàwájú church kọjá. Ẹ̀rù máa gbà yín ni. Tí mo jẹ̀ sí padà sílé pé irọ́sẹ̀ mo ti jásẹ̀ kí ni yẹn ò yí sí. Kò yí sí. Kò yí sí. Ṣùgbọ́n nígbà téèyàn bá experience peace of mind tó wà ń bẹ̀ kó tó rò pé ìbáyé kan tó wà báyìí. Millions of Nigerians do not know how else to live apart from suffering that are imposed upon themselves by themselves. Yes, o. And Mr. Olumide sọ kankan lẹ́ẹ̀kan Mr. kí lorúkọ Olumide wọ́n sọ kankan lẹ́ẹ̀kan lára question tán béèrè. There is number one reason why these men could have been able to do what they are doing and to gather people. Number one reason is because àwa fúnra wa sẹ́. Yes. Inú wa ò dá are wicked. Correct. We are wicked. Lazy. Okay, for example, ṣe ẹni tó ń hùwà burúkú tó ń bínú ọmọ làkè ṣé kò mọ̀ ni. Bẹ́ẹ̀ni. Ẹni yẹn náà ló máa lọ sí church tábàdà ń ṣe praise and worship tẹ́fẹ́ bẹ̀rẹ̀ service let's raise our holy hands unto God. Holy hands wo. Ẹni church yẹn ṣe ní tó bá ti gádà níbi àwọn meetings yẹn tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ ẹlòmíì tẹ́ bá gbọ́ èpè tó jẹ́ pé tó ń fi ẹlòmíì ṣe wọ́n lè ṣẹ̀ṣẹ̀ parí oh my God. MFM ojú pálá ètò ẹ wo nǹkan tán sọ àwọn obìnrin wa dà àwọn ọmọge gidi wọ́n sọ wọ́n darúgbó ọjọ́ mọ́ wa lọ́wọ́ wọ́n sọ wọ́n darúgbó ọjọ́. Okay, mọ́mí jíò tí mọ́mí jíò ẹ̀dẹ̀ máa wo wèrè tó wà lọ́rọ̀ chọ́ọ̀chì tí mọ́mí Folúkẹ́ tó bá lo àkẹ̀tẹ̀ wọn àwọn àti bàbá nìkan ló máa wà nínú bọ́ọ̀sì ńlá tó ń gbé wọn káàkiri àbí ìwọ́n tó mọ̀ kó o ní mọ́tò ọ̀kadà ló máa wọ̀ ṣùgbọ́n torí pé ìyá Folúkẹ́ rò pé yẹn ló jẹ́ kí ìyá hólì olórí òpó jẹ́ kí ìyá adé ṣe débi tó dé wàá máa wá ṣe báyìí lórí ọ̀kadà wàá fọwọ́ kan méjì kan lọ́kadà wàá fọwọ́ kan wà mórí ṣáṣẹ́ ìpè ní kíní ni àbí kíní ìyẹn number one ẹ̀yin tẹ́ bá tún wá wọ dáńfó nígbàdàn sì yìí kórópè ló ń rìn nínú kórópè nígbà èèyàn mẹ́ta ló máa jókòó sẹ́yìn tìlà ẹ ló tóbi yìí wàá máa wá sí gbá ẹni tẹ́ ẹ jẹ́ fẹ́ fowó wàá máa fi gbá lórí ènìyàn máa wá ní ìyá ẹgbẹ́ kí wàá wá ní ẹlẹ́sẹ̀ wọ́n bí I've seen things. Oh my Lord. I have. And èmi fẹ́ bí àwọn bàbá tó bá yẹ báyìí ní bàbá yìí ní conscience. She send message to Baba Adébóyè Kúmúyì and all of you tó bá yẹ pé ní conscience mo fẹ́ béèrè question kan. Ìjọ wo lẹ fẹ́ kọ Amazing Grace? Èmi ò mọrin Christian. How sweet that sound. How sweet that sound. I have liberated everybody. Oh, wretch like you. I was lost, but now I am found. Was blind, but ìjọ wo lẹ tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní rí àwọn èèyàn bí èèyàn. Bẹ́ẹ̀ni. Ìjọ wo
wo lẹ tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní rí àwọn tẹ́ ti sọdọ̀ olórí burúkú níwájú yín tẹ́ ẹ̀ dẹ̀ ń wò wọ́n pé olórí burúkú ni wọ́n àánú wọn ò dẹ̀ ṣe yín ẹ̀yin bàbá Olúkọ̀yà ẹ̀yin Oyèdépò Kúmúyì gbogbo yín ìjọ wo lẹ fẹ́ tú wọn sílẹ̀. wọn lè tú wọn sílẹ̀ RD wọn ní conscience. ìjọ wo lẹ fẹ́ kọrí yẹn in the true meaning. ìyẹn nọ́mbà wọn ẹ wá jọ gbogbo church tẹ́lẹ̀ ń dá sílẹ̀ gbogbo business centers tẹ́ ń dá sílẹ̀ because the true meaning of a church is not in all of you. The last time I checked the Bible Acts of Apostles chapter 4 from verse 32 go and look at the anytime she lọ church go and look at the definition of a church. ó ní gbogbo wọn kó ọrọ̀ wọn jọ wọ́n jẹ́ ẹ̀ta wọ́n wá pín fólúkálùkù tó yẹ pé kò sí ẹni tó ṣe aláìní nínú gbogbo wọn bẹ́ẹ̀ ni. nǹkan tó dẹ̀ wá ń bẹ̀ ni pé àwọn tó fowó lẹ̀ fún skul àwọn gangan ni ọmọ wọn ò lè lọ sí anywhere. bẹ́ẹ̀ni ẹjẹ ìpè àti ẹ̀pọ̀ láyé mo gbọ́dọ̀ máa rò pa. bẹ́ẹ̀ ni o. náà wọ́n sọ pé kẹ́kẹ́ lọ́jọ́ kò sí overflow. lọ́wọ́ mi rí wípé kí ló dé tí mo ní ara àwọn bàbá yìí ò yá ara wọn ò yá. kò yá o. psychologically mentally ara wọn ò yá. yes. kì í dẹ̀ ṣe pé wọn ò fún wọn níwòsàn ṣùgbọ́n wọn ò gba àgbo wọn pé wọn ò gba abẹ́rẹ́ wọn pé màá ṣàlàyé mo ti lo illustration yẹn rí ẹ̀ kò yáwọn èèyàn. now nínú story tí wọ́n máa ń kà nínú Bible tí wọ́n ti kà àwọn story yẹn fún yín. now níbi tí Jésù ti rí afọ́jú gbogbo yín lẹ mọ̀ story yẹn ẹ̀yin church goers ó dẹ̀ láwọn afọ́jú ó rí afọ́jú yẹn àwọn ọmọ ẹ̀yẹ wá béèrè pé ẹjọ́ Jésù ta ló ṣẹ̀ ó ní wípé pé kò sẹ́ni tó ṣẹ̀ ṣùgbọ́n a fẹ́ fi gbé ògo Ọlọ́run ga ni Jésù dẹ̀ ṣe kí ni ó dẹ̀ bẹ̀rẹ̀ ó mú itọ́ ó fi tẹ amọ̀ ó dẹ̀ fi rá lójú lálákọ̀ọ́kọ́ báyẹn dẹ̀ ṣojú lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ mi ṣe kànú Báíbù torí mo rójú ẹ̀ tó ṣe báyìí torí ẹ̀yin kan tí n bá sọ pé mo rójú ẹ̀ ẹ mọ̀ jiyàn torí ẹ̀yin kan mọ stáìlì tí Holy Spirit fi fún Mary lóyún ó ti dé lọ́jà jẹ́ náà pàrọ̀ yẹn fúnra wa báyìí. náà ó wá ṣojú lẹ́yìn Jésù wá ní kí ló rí ó ní mo rí àwọn èèyàn tó ń rìn bí igi. now àwọn bàbá Adébóyè gba first injection tán wá gbà tán yẹn wọ́n wá bẹ́ jáde wọ́n lọ́nà ń pe àwọn due to hallucination náà ṣe wọ́n lọ káàkiri lẹ́wọ́ jẹ́jẹ́ ṣe pé táwọn àwọn akọrin àwọn general kí náà máa ń pe àwọn kinní yíyẹn náà at the end of the day ẹ máa wá ṣe kọrin Jésù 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 bàbá ń wo iye owó tó fẹ́ wọlé láti igi ọ̀pẹ tẹ́ ẹ jẹ́ ni tí bàbá bá ń wo èèyàn tó lọ igi ọ̀pẹ ni bàbá ń rí. wow. tó yẹ dépò bá ń ṣe rádaràda tó ń ṣe tó igi ọ̀pẹ lórí kò rí èèyàn kò rí yí bí èèyàn. portable tí kúkú yìí bá ń ṣe kàńgádá àǹjẹgìrì ẹ mọ̀ bóun ṣe máa ń sọ ìbò ti jẹ́ ó lè ní gbogbo wọn aláyé bàjẹ́ ní gbogbo wọn. àjẹ́dọ̀bìyẹ olóòrí yín bí èèyàn ó rí yín bí igi ọ̀pẹ ni kí náà ní rísì tí mo ṣe fi yín wé igi ọ̀pẹ yín tẹ̀ sí ń lọ church. tẹ́ bá ká ewé igi ọ̀pẹ ẹ fi ṣègbálẹ̀ ẹ fi ṣe rúfin tẹ́ bá ká ẹyìn yẹn at the end of the day. ẹnìkan ọrùn nínú okay now tẹ́ bá tún wá harvest palm kernel ẹ tún máa ṣe epo ńbẹ tẹ́ bá tún wá fọ ẹ tún ṣe gbogbo processing tó ń fi yí go through ni mò ń sọ yẹn o torí ẹ lẹ́ẹ̀jẹ̀ rọ́wọ́ orí o ẹ tún máa wá fọ èkùrọ́ ẹ tún ṣe òróró tẹ́ bá tún wá ṣe dá ẹmu lórí igi ọ̀pẹ ẹ tún ṣe ògógóró ẹmu yẹn tún wo bà lẹ́yìn ìgbà tẹ́ bá wá ṣe gbogbo ẹ̀ tán ṣé ẹ mọ nǹkan tán wá máa fi yín ṣe last wọ́n wá sọ yín di ògùsọ̀ kẹmọ̀ para waste yẹn náà fi ń ṣe ògùsọ̀ wọ́n tún sọ yín sí nítorí ẹ̀ ní pé ńgbà míì tí mi bá tún kú sọ́run wọn ni ẹ̀yin ẹbí ẹ̀ tún mówó wá ká tó sí ẹni tó fún yín lówó látàárọ̀ ọjọ́ ayé ẹ̀ tí báyìí kó lórí burúkú làwọn bàbá yìí. Now the second thought they were supposed to take ló yẹ kó jẹ́ kí wọ́n rí èèyàn bí èèyàn because ìgbà tí Jésù ṣe ẹ̀ fún màá yẹn ní second touch wọ́n ní Jésù ní bẹ́ẹ̀ náà kí ló rí ó ní mo wá rí àwọn èèyàn bí èèyàn báyìí tán rìn bí èèyàn ara wọn ò yá wọ́n síkì
ẹ̀yin lẹ́rọ wípé àwọn bàbá Holy Spirit mírèkù tẹ̀ ń wá káàkiri èwo náà ṣe é ṣojú yín rí tí ìbá ṣe story ẹja tún béèrè lọ́wọ́ ara wa. My daddy said. ẹja béèrè lọ́wọ́ mírèkù wo náà ṣe lójú ẹ̀ rí ṣé bá ti rí wọn ti ń tún sí gbogbo ara jí mi ẹni tó lóun ń wo àìsàn bàbá ní ẹ máa nǹkan wọn gbé wá sí sọ́dọ̀ òun wípé okú ẹ̀ ò lè mọ́ pé nígbà tó wá ní in the name of Jesus my father wípé wá ní wípé ó máa lọ yá lọ gbá yẹn létí it's a video I saw on social media ó máa lọ gbá yẹn létí ok kí ló dé tó máa lọ gbá yẹn létí torí pé ìyá ẹ̀ ló fi kóró pamọ́ sétí ẹ máa gbá àwọn ọ̀rọ̀ wèrè ìyá fi kóró ọmọ pamọ́ sétí pé torí tó má bàa má rí torí tó bá má rí kò ní tọ́jú òun mọ́ àwọn ló máa ń ní horrible stories. Mo gbọ́ yẹn báyìí mo tún ayé kò sọ̀rọ̀ mọ́ I am justified by what I say about this man. Oh my God. Òyà fi kóró pé ọmọ yẹn wá lọ sétí sílé ó wá gbá yẹn létí lóòótọ́ òkú ẹ̀ wá bẹ̀rẹ̀ sí nílé. Ẹ̀jẹ̀ ní ìfẹ́ òṣìṣẹ́ wo mílíọ̀nù tó ń gbé bàbá mi. Ṣé ó máa ní náà wá sí chọ́ọ̀chì tí gbogbo èèyàn rí àbí ó kọ́? Ó sọ pé ó fi kóró pamọ́ sétí etí. This is the figment of his imagination. Àwọn bàbá yìí ga o, ó ga o. Ẹjọ́ nítorí Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ̀ ṣì ń lọ church abẹ̀yìn àrọ̀ yín ni fún ìsinmi titi yín gangan fún ìsinmi yín ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní èmi ò ní parí live video láì bẹ̀yìn ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹbí àtàrà wa ìwọ bẹ́ẹ̀ ti sọ fún tàjẹ́ ní ìyá ẹ mò ń bẹ̀ ẹ́ mo fi títóbi Ọlọ́run tí ó bá jàjẹ́ ni wọ́n ti dá ẹ ti pẹ́ ẹ ṣe àwọn kòtò ọ̀run ìgbà wo ni àwọn ọmọ kọ́lé dowó dàgbà tán ti fọmọ mẹ́jẹ̀jọ dájọ́ ìwọ ló dàgbà ló ń ṣe dáadáa ó rò pé tó bá pé lóòótọ́ nìyẹn lájà abiyamọ tòótọ́ tán pè lájẹ tó bá pé lóòótọ́ nìyẹn lájẹ ibo ló wà tó rò pé ọ̀pá òun ò lè ka ẹ́. Àbí o. ó bẹ̀rẹ̀ nínà wọ́n wá pọ̀ sí ẹ̀mí láàrin politics. tí ò pa ẹ jẹ nínú tí ò pa ẹ tí ò ṣe ẹ nínú oyún tí ò pa ẹ jẹ tí ò fún ẹlẹ́jẹ̀ mu nínú ọyàn. ìjọba ẹgbẹ́ tó jẹ àtàrà kó tó pẹ́ jù we are working hard our family should be priorities. And ìgbà míì wà tó yẹ pé torí communication gap tó máa ń wà láàrin ọkọ àti ìyàwó wọn ò ní lè sọ pé pásítọ̀ ní kí n má ṣe báyìí fún ẹ pásítọ̀ ní kí n má sọ báyìí fún ẹ ibẹ̀ dẹ̀ ni wàhálà ti wà because there is a breakdown in communication kí ló dé tọ́kọ àti àwọn ò lè sọ̀rọ̀ fún ẹ má sọ fọ́kọ ní o torí ọ̀rọ̀ yẹn léwu gan. bẹ́ẹ̀ni ọ̀rọ̀ náà nìyẹn. That's what they do. They break up everybody, your support group. They break it up. Yes, sir. Ti rí ohun tí a mú wá fún wa lénìí ẹ bá wa like ẹ bá wa share ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV ẹ bá wa tẹ notification bell ṣé àtàwọn á tún mú àwọn àkọ̀tun wá fún wa ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV ó dàbọ̀.